fún onílé ni ò ní gbà fún àgbàrá òjò kò lóhùn òní ilé wo onílé ni ò ní gbà fún ọmọ Yorùbá onílé ni ò ní gbà fún onílé ni ò ní gbà fún àgbàrá òjò kò lóhùn òní ilé wo onílé ni ò ní gbà fún. Bí agogo bá balẹ̀ arókò gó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 . Bí àjà bá balẹ̀ a sì dúpọ̀ ọ̀rọ̀gbà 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 ọ̀rọ̀. Ọmọ Yorùbá mo tún gbé kínní ìdè bí mo ti ń dé o. Ọmọ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire. Àwọn ọmọ aládé àwọn ọmọ Oòduà àtẹ ìwọ̀rọ̀ nífẹ̀ẹ́. Aládé ni wá ọlọ́lá ni wá. Akíkanjú ni wá ìran bàbá wa èsòjò. Kò sẹ́ni tí gbá àkàtà lọ́wọ́ akitì o. Ta ní gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ṣèbí àdìsẹ́bí Ọ̀yọ́ láàárín. Ọyẹ́ ẹ̀ṣẹ̀ bí bàbá ńlá bàbá ẹnìkan ọ̀kan pín ní sí ń lọ bẹ̀rí sí Fọláyan. Akíkanjú ni wá àwọn ọmọ Oòduà àtẹ ìwọ̀rọ̀ nífẹ̀ẹ́. Kí ló wá dé? Èmi ló dé ta ní ọ̀tá òun jà tẹ́ o kí ló lè ta lẹ́kọ̀ọ́ lẹ́ta wá ń jí lánìí funfun. Kí ló dé ta ń bẹ nídìí ọ̀sán tá àwọn mú kíkan. Kí ló dé tọmọ bá wá ń jagun bí ẹrú. Ọdẹ ọdún ìlú wa dàbí ìfẹ́ ìgboro ọdún. Ibo lọmọ tálíkà àti fẹ́ràn òde mọ́jà rẹ̀. Ọ̀sẹ̀ ilẹ̀ Yorùbá wá di bá mi ìjẹmọ̀yẹ ni tí ń kú torí ebi. Àwọn ọmọ akíkanjú ò lè sùn káforí ló sùn ká mọ́. Nítorí ajínigbé ètò ààbò ilẹ̀ Yorùbá di bá mi àfikọ́ lọ́wọ́ bó kó wá yọ. Gbogbo ọ̀dọ́ wa ló ti já pátá o. Ọmọ aládé wá sásìpọ̀ kálí àjòjì. Orí adé wá sùtà wá ń forí ẹwà gúngbà gèdè. Nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé nígbà kan àwọn orí adé láláṣẹ èkejì òòṣà. Àwọn ọba wa tó jẹ́ páwọn lálẹ́ bá. Nísinsìnyí nǹkan wọ́n ti ń jórí adé gbé. Wọ́n ti ń gbowó ribiribi lọ́wọ́ wa ká tó tún fojú kan ọba. Ẹ̀rí nǹkan bí ẹni afẹ́ sábà tó tún ní àmọ́ sá lọ. Èèyàn tó yẹ kó gbọ́ àwọn tí tún kéré gbà mí fẹ́ rojú ayé bí. Ṣèbí Yorùbá sì sọ wípé gbàmí ọ̀yà àgbà ẹranko ń lé mi bọ̀ wá ọ̀yàn ọmọdé. Bẹ́ẹ̀ sì rèé kèé kúkú ṣẹ́jú àwọn àjòjì. Kèé ṣẹ́jú àwọn ẹni àwọn wí o. Ṣèbí wọ́n ní bí kú ilé ọba pani tòde onílé ìpani ni. Àkùkọ ló fi náà rí ẹ̀hán kọ̀lọ̀kọ̀lọ̀ pẹ́pẹ́ ní ká mọ́ rí mú jẹ́. Ọmọ nílùú onílẹ̀ mọ́ nílùú bàbá ẹ̀. Mílímílí ni wọ́n ń ta afájòjì. Bẹ́ẹ̀ bá kọ́ sílé tọ̀nà tàtàn. Kí lọmọ yín fẹ́ jogún lẹ́yìn wá ọ̀la. Ṣèbí Yorùbá ló ní oko yìí jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ́kọ́ láàlà. Àìmọ́jọ́ níjà àlejò òjò. Gbọ́nlé bá mọ̀ ọjọ́ àmọ́jọ́ jà àlejò lọ Yorùbá ẹja ronú wa. Bí ọba sanwó nílé. Àjòjì ò lè mọ sáré afọ́jú láéláyé o. Ìyá wa mo
adé ni wà ìṣẹ́rú. Torí ta ni ó gbà kàtà lọ́wọ́ àkìtì ṣẹ́ o. Ọmọ Yorùbá ta ni ó gbà kàtà lọ́wọ́ àkìtì ṣẹ́ o. Ta ni ó gbà lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àní ta ni ó gbà kàtà lọ́wọ́ àkìtì ṣẹ́ o. Ta ni ó gbà lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé létí yá o. Tàbí wẹ̀rẹ̀ ń tẹ̀kú tẹ́lẹ̀ o. Àsùnparadà ní jíjẹ́ àjà. Gbogbo ọmọ Yorùbá níbi tẹ́ ẹ bá wà ẹ̀ sí ìtàsí wẹ̀rẹ̀. Ilé yá o. Ìyá wa mo dúpẹ́ Ọlọ́run ní sí ìrìn àyà Abíọ́lá ní pé gbogbo wa ó ní ilé yá o. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé láti ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 ní gbogbo àgbáyé ti mọ̀ wípé orílẹ̀-èdè olómìnira ilẹ̀ Yorùbá ti dúró. Ìṣèjọba ilẹ̀ Yorùbá ti wá sí ìmúṣẹ. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Adúpẹ́ lọ́wọ́ ìyá wa Onítìrí àyà Abíọ́lá. Mo dúpẹ́ ọlá obìnrin takuntakun tí ń ṣiṣẹ́ akin. Mẹ̀sáyà wa nílẹ̀ Yorùbá. Ẹni tí Olódùmarè rán sí wa kó wá yọ wá lóko ẹrú ṣẹ́ òun yá. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tí ń fún yín ṣe. Ọba tí ń sìn yín lẹ́yìn òní padà lẹ́yìn ẹ̀yìn Èdùmàrè òní jẹ́ kí tàwọn òbílẹ̀ jẹ́ ó borí ọmọ oṣù nífẹ̀ẹ́. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbà lóníṣẹ́ ọwọ́ àti ìṣòwò ibi tá a wí ládé yìí ẹ tẹ́tẹ́ wá gbọ́. Yorùbá sọ pé owó ẹni là á fi túmọ̀ ara ẹni ṣe. Gbogbo ọmọ ọkọ lẹ̀ Yorùbá tọrọ lẹ̀ Yorùbá ká lára. Gbogbo agbára tá a bá ní òní ẹjọ́ fi gbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn tá à ń wí. Torí bàbá fọ́gùndọ́mọ yá níwò ọba kan ni onírin ní kọ́sá o. Ẹjẹ́ parapọ̀ kágbógun tiwa bàjẹ́ nílẹ̀ wa torí ikọ́ parapọ̀ yìí kan mọ́lé. Ire èrò wọn parapọ̀ wọn máa gbìyàn. Ẹnì kò lè dúró méjì méjì torí bí ogún èèyàn ọba dúró ogójì ẹsẹ̀ ló kúkú jẹ́. Gbogbo ọmọ Yorùbá o. Ọmọ ọkọ Yorùbá ẹgbẹ́ra ńlẹ̀ ẹ dìde. Ẹ jẹ́ parapọ̀ kádọ̀tì sun ọwọ́ tí pé sísí. Orílẹ̀-èdè Yorùbá tó ti dúró. Ẹ jẹ́ parapọ̀ kájọ ṣe o. Kí gbogbo rẹ̀ ó dìrọ̀rùn. Ká mọ̀ sunrun àsùnforí ló fún ká. Káyọ̀ dẹ̀ra